وبركاته. أنني أمي العاد الفلاني الله يرحمه الأدبي الألوري كابو سوري إتو سبيل نجاة كونسيب تواجو كي أتوبر أو أفاوا نقوكو شدوا فملاتي أوري أفاوا شكو كمال الدين الألوري ألو ماكوان ألو ماكوان أدي شكو آدم عبد الله الألوري ألو ماكوان ألو ماكوان Adi baba wa uniyagi nambakion. Adi ade shadu afu awafa wa tuwambelaye lati ori afa sheko ali. Ajiyo biyojo alifulani. Adi bobo awafa tuwambelaye na nambakion. Adi ma shadu afu adi madupe lowo awa tuwaro wa lowo lati ori alaji wa muslio din. Akisanya aluomo MC alom adupe lo ni koni baje funi laila adupe lo honorable Salahuddin Dula koni baje funi laila ati yeshe ati amet property koni baje funi laila adupe lo awon ileshe na lati ileshe MTN adupe lo ni koni baje funi laila where food and drinks adupe lo ni Abla ti wa se yoyo bita adupe lo yi Zama store adupe lo yi Adupe lo ile se Okodex adupe lo yi Yoruba lo lasha adupe lo yi Ibrahim Wale School of College of Health and Science adupe lo yi Adibo boyi ti emwa lo lo yi ile se adupe lo yi Ti wa ju Kukwale Eba mi noseke lo Every step that you don't you take, Alana's, Alana's. Hey, Taylor, you said they're the best. What can I do for you? I want my own, very, very simple, with no sunshine. If I see any sunshine, actually, I would like some freckles of mine. Me too, I want a gown. I want to girl. Hey, did you catch on the information? Of course. Actually, I give my customers what they want. Why can't they be wearing the same thing every day? On top of everywhere you go, MTN. Every step that you don't you take, Alana's. Alana's. Mom, I would like to have some candy. Susan, sugar is not good for you. I know, Mom, but real pop has no sugar. I have the real fruity taste. Please, Mom, where do we get real pop now? Children, adults, everyone has what you say. Children, adults, everyone has what you say. Enjoy real pop today. And feel the fruity taste all around. With lower sugar violation, real pop is all the fun you need. Intense strawberry, wild apple. Mango flavor and passion fruit flavor. Real pop, feel the real pop. Every step that you don't you take, Alana's. The couple of father sorry into the Sabine Najat concept. I'm a sure do for labor, a jackiwa, a rawa, leco, a Ramadan, what he can buy, kilo con. Not his solat, well, cashe, solat. I then let his sarah, kafu, means a rah. Ade lati she Hajj ati Prophet Muhammad anabwa Muhammad sallallahu alaihi wasallam oni kashima she Monday ati Thursday fasting kama she fasting no kama she bobo e ki Olorun ki won fun ni reward ati bobo e inshallah ati ojo po le nsi ban she ojo po le ati ni koko Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalamu wa rahmatullahi wa barakatuh.
Kini orúkọ yìí ni mo lọ ti ń pè wá. Orúkọ mi ni Abdulsalam, a ń pè láti Kánà. Mo ti gbọ́, ọ̀yà ṣe ìbéèrè mi ká lè fẹ́ ni yín àbí ìbéèrè lásán. Ìbéèrè lásán mo fẹ́ ọ̀pẹ jọ ní ìṣẹ́ kò fẹ́. Ó da ọmọ dáadáa nìyẹn. Ṣó ti rẹ́dì? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sá. Ok. Ìbéèrè rẹ o. Ọ̀yà ká sú parí àyà yìí sú rẹ́tù lọ́ha kọ̀. Ìbéèrè yìí àìmí wọ́n máa jọ ẹjọ́ fún ìbéèrè mi. Ọ̀yà mo ti bọ́. Ọ̀yà ẹ̀ka àkáyá. Ele padawa si. O de ti ja o, o ti ja call e ti ja. Ah, o du mi o. Call e ti ja. Call mi ti wo den si. Salaamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ yín ni mo lè ti ń pè wá. Mo ti gbọ́, ṣé ìbéèrè mẹ́ta lè fẹ́ ni àbí ìbéèrè lásán? Mo ti gbọ́ o. Ìbéèrè mẹ́ta. Question now, mo máa bẹ̀rẹ̀ lọ ẹ̀. Tó bá ti ṣe ẹ̀kan, mo máa jáde dánù ni o. O ti tẹ́ ẹ lọ́rùn. Àjì mélòó ni Ànábìwá Muhammad sallallahu alaihi wasallam, àjì mélòó ló ṣe àti Umrah mélòó ló ṣe? Bí Ọlọ́run tóbi fún ààrẹ. Masha'Allah. O ti gba ẹ̀kan, mẹ́rin náà ló kù. Aṣọ wo la máa ń wọ̀ ká fi ṣe tawaf ní Kàbá? Aṣọ wo la máa ń wọ̀? Allah Akbar, bí Ọlọ́run tóbi fún ààrẹ. Lẹ́ẹ̀kan sí. Masha'Allah, o ti gba ìbéèrè méjì. Ẹyà sọ fún mi, places mẹ́ta ní Saudi Arabia àti nǹkan tá a máa ń ṣe ń bẹ̀. Bọ́lọ́run tóbi fún ààrẹ. Bọ́lọ́run tóbi fún ààrẹ. Ó lè o. Ọ̀yà ká sú àtìlẹ̀ wá kíá. Ìjà wákọ̀ àtìlẹ̀ wá kíá. Bismillahirrahmanirrahim.
Yeah, draw, potato. But on top of your friend. Otibao. Question and Kodoku. Tabati Shibai. Magi Dano. Yeah, Kala, make up. Ma assalam wa ilaika.